pa ní tébù yìí bó ṣe wà yìí a wá fẹ́ filter àwọn columns tó wà lókè yìí báyìí kàkà ká ṣe máa wá sí inú sort yìí báyìí ká ṣe máa tẹ filter ká wá ṣe máa mú nǹkan tá a fẹ́ select lẹ́yọ kọ̀ọ̀kan báyìí process yẹn ó long díẹ̀ nǹkan tá a lè ṣe ni pé a máa wá sínú tébù yìí bó ṣe wà yìí a máa tẹ Ctrl T báyìí ìyẹn máa gbé wa wá sí table design so nínú table design yẹn a lè design table ń bẹ bá a ṣe fẹ́ kí table wa ṣe rí ṣùgbọ́n nǹkan tá a wá sí ìgbà kan lélẹ̀ nǹkan tá a wá ní insert slicer yìí a máa tẹ insert slicer a máa select column tá a fẹ́ slice in this case product category a máa tẹ OK tó bá bá wa lára mú ibi tó wà yìí a lè filẹ̀ ń bẹ ṣùgbọ́n tá a bá fẹ́ change location a máa lókè ń bí yẹn a máa lọ sí columns a máa increase number of columns yẹn sí ẹ pé category mẹ́rin ló wà ń bẹ a máa increase ẹ̀ sí mẹ́rin bẹ́ẹ̀ a lè máa space ẹ̀ out a máa format ẹ̀ sí bá a ṣe fẹ́ at this point àwa lè drag ẹ̀ wá sókè ń bí. So láti bí lọ tá a bá fẹ́ mú irú product category yẹn tá a bá fẹ́ select clothing a kò máa select clothing nìkan ṣe é pé ó máa display data tó ní product category clothing nìkan electronic the same thing home goods the same thing category to blank the same thing tábà dẹ̀ ní filter yẹn mú a kò máa wá síbi tí àrọ́ wà lókè yìí a kò máa click ẹ̀ ó kọ clear filter síbẹ̀ a máa tẹ̀lé ẹ̀kan ó máa tún display gbogbo ẹ̀ padà kò jù bẹ́ẹ̀ lọ lórí bá ṣe ń filter nǹkan lórí Excel.